Samueli kejì orí karùn-ún láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. Gbogbo ẹ̀yà Ísírẹ́lì sì tọ̀ Dáfídì wá ní Hebroni. Wọ́n sì wí pé, wò ó, egungun rẹ àti ẹran ara rẹ lè àwa ṣe. Àti nígbà àtijọ́, nígbà tí Sọ́ọ̀lù fi jọba lórí wa, ìwọ ni ẹni tí máa kó Ísírẹ́lì jáde, ìwọ ni sì máa mú wọn bọ̀ wá sí ilé. Olúwa sì wí fún ọ pé, ìwọ ó bọ́ Ísírẹ́lì àwọn ènìyàn mi, ìwọ ó sì jẹ́ olórí fún Ísírẹ́lì. Gbogbo àgbà Ísírẹ́lì sì tọ̀ ọba wá ní Hebroni. Dáfídì ọba sì bá wọn ṣe àdéhùn kan ní Hebroni níwájú Olúwa, wọ́n sì fi òróró yan Dáfídì lé ọba Ísírẹ́lì. Dáfídì sì jẹ́ ẹni 30 ọdún nígbà tí ó jọba, òun sì jọba ní 40 ọdún. Ó jọba ní Hebroni ní ọdún 7, òun oṣù 6 lórí Júdà. Ó sì jọba ní Jerúsálẹ́mù ní ọdún 23 lórí gbogbo Ísírẹ́lì àti Júdà. Àti ọba àti àwọn ọmọkùnrin rẹ̀ sì lọ Jerúsálẹ́mù sọ́dọ̀ àwọn ará Jébúsì, àwọn ènìyàn ilẹ̀ náà, àwọn tí ó sì ti wí fún Dáfídì pé, bí kò ṣe pé ìwọ bá mú wọn àwọn afọ́jú àti àwọn arọ kúrò, ìwọ kì yóò wọ ìhín wá. Wọ́n sì wí pé, Dáfídì kì yóò lè wá síhìn. Ṣùgbọ́n Dáfídì sì fi agbára gba ìlú odi Síónì, èyí náà ní í ṣe ìlú Dáfídì. Dáfídì sì sọ lọ́jọ́ náà pé, ẹnikẹ́ni tí yóò kọlu àwọn ará Jébúsì, jẹ́ kí ó gba ojú agbára kí ó sì kọlu àwọn arọ àti àwọn afọ́jú tí ọkàn Dáfídì kórìíra. Nítorí náà ni wọ́n ṣe wípé afọ́jú àti arọ wà níbẹ̀, kì yóò lè wọlé. Dáfídì sì jókòó ní ilé àwọn ọmọ ogun tí ó ní odi, a sì ń pè ní ìlú Dáfídì. Dáfídì mọ ògiri yí i ká láti Mílò wá, ó sì kọ́ ilé nínú rẹ̀. Dáfídì sì ń pọ̀ sí i, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun sì wà pẹ̀lú rẹ̀. Hírámù ọba Tírè sì rán àwọn ìránṣẹ́ sí Dáfídì àti igi kédárì àti àwọn gbẹ́nàgbẹ́nà àti àwọn tí ń gbẹ́ òkúta ògiri, wọ́n sì kọ́ ilé kan fún Dáfídì. Dáfídì sì kíyèsí pé Olúwa ti fi ìdí òun múlẹ̀ láti jọba lórí Ísírẹ́lì, àti pé ó gbé ìjọba rẹ̀ ga nítorí Ísírẹ́lì àwọn ènìyàn rẹ̀. Dáfídì sì tún mú àwọn àlè àti aya sí i láti Jerúsálẹ́mù wá lẹ́yìn ìgbà tí ó ti Hebroni bọ̀, wọ́n sì bí ọmọkùnrin àti ọmọbìnrin fún Dáfídì. Èyí sì ni orúkọ àwọn tí a bí fún un ní Jerúsálẹ́mù: Ṣámúà àti Ṣóbábù àti Nátánì àti Sólómọ́nì àti Ibehari àti Elisua àti Nefegi àti Jafia àti Elisama àti Eliada àti Elifaleti. Ṣùgbọ́n nígbà tí àwọn Fílístínì gbọ́ pé wọ́n ti fi Dáfídì jọba lórí Ísírẹ́lì, gbogbo àwọn Fílístínì sì gòkè wá láti wá Dáfídì. Dáfídì sì gbọ́, ó sì sọ̀kalẹ̀ lọ sí ìlú odi. Àwọn Fílístínì sì wá, wọ́n sì tẹ ara wọn ní àfonífojì Refaimu. Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa pé, kí èmi kí ó gòkè tọ̀ àwọn Fílístínì bí? Ìwọ ò fi wọ́n lé mi lọ́wọ́ bí? Olúwa sì wí fún Dáfídì pé, gòkè lọ, nítorí pé dájúdájú èmi ò fi àwọn Fílístínì lé ọ lọ́wọ́. Dáfídì sì dé Bá-pérásímù. Dáfídì sì pa wọ́n níbẹ̀, ó sì wí pé, Olúwa ti ya lu àwọn ọ̀tá mi níwájú mi, gẹ́gẹ́ bí omi ti ya. Nítorí náà ni òun ó ṣe pè orúkọ ibẹ̀ náà ní Bá-pérásímù. Wọ́n sì fi òrìṣà wọn sílẹ̀ níbẹ̀, Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì kó wọn. Àwọn Fílístínì sì tún gòkè wá, wọ́n sì tan ara wọn kalẹ̀ ní àfonífojì Refaimu. Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa, ó sì wí pé, má ṣe gòkè lọ, ṣùgbọ́n bú wọn lẹ́yìn kí o sì kọlù wọn níwájú àwọn igi bákà. Yóò sì ṣe nígbà tí ìwọ bá gbọ́ ìró ẹsẹ̀ lórí àwọn igi bákà náà, nígbà náà ni ìwọ ó sì yára, nítorí pé nígbà náà ni Olúwa yóò jáde lọ níwájú rẹ̀ láti kọlù ogun àwọn Fílístínì. Dáfídì sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Olúwa ti pàṣẹ fún un. Ó sì kọlù àwọn Fílístínì láti Gébà títí ó fi dé Gásírì.